gbajúmọ̀ òṣèré tíátà alẹ́ wa nì Tóyìn Àìmàkù Abraham Àjẹwọlé, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Màmá Rẹ̀, ó mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí lórí ìdí tó fi ń parí ìjà pẹ̀lú àwọn èèyàn, pàápàá gbajúmọ̀ òṣèrébìnrin ni Fúnkẹ́ Akíndélé, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Jennifer tàbí Màmá Àbèjì. Ẹ rántí pé inú ọ̀sẹ̀ tá a wà yìí láriwo ayọ̀ sọ nígbà tí Tóyìn Àìmàkù tó parí ìjà ọlọ́dún pípẹ́ pẹ̀lú Fúnkẹ́ Akíndélé, tó sì jẹ́ pé níṣe ni inú àwọn èèyàn dùn tí wọ́n ń ka sára sí obìnrin náà wípé ẹni tó ní ìfẹ́ àlàáfíà gidigidi ni. Kì í ṣe ìròyìn mọ́ pé àárín Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Àìmàkù kò gúnrégé rárá, kì í kú ṣe pé bóyá wọ́n lura wọn tàbí gbọ́kọ ara wọn. Orogún òwò ni ló fa ìjà àárín wọn, pẹ̀lú bí Tóyìn Àìmàkù ṣe fẹ̀sùn kan Fúnkẹ́ Akíndélé nígbà kan wípé ó lọ fún oníròyìn orí ẹ̀rọ ayélujára kan tó ń pè ní blogger lówó láti fẹnubà fíìmù kan tó ń gbé jáde lọ́dún pípẹ́, tó ń gbé jáde láti fẹnubà jẹ́ káwọn ayé má bàa gba fíìmù náà, kó má bàa tẹ́wọ́ gbà, ká má bàa sì rà á. Láti ìgbà náà ni ìjà ti bẹ̀rẹ̀ láàrin Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Àìmàkù, tó jẹ́ pé àwọn méjèèjì ni wọ́n lògbò àtòkìkí jù nídìí iṣẹ́ tíátà Yorùbá lásìkò yìí, tó sì jẹ́ pé àwọn méjèèjì wọ́n máa ń ṣàfùrà wọn ni. Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ tá a wà yìí ni Tóyìn Àìmàkù má ju àwọn èèyàn lójú nígbà tó lọ kọ ọ̀rọ̀ gbọ́rọ̀gbọ́ nípa Fúnkẹ́ Akíndélé sórí ẹ̀rọ ayélujára rẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní kan sára sí wípé aṣíwájú òun ni àti àwòkọ́ṣe òun, nítorí pé òun ló lé gbogbo àwọn eléré báyìí táwọn náà fi ń ṣe oríṣiríṣi fíìmù, nítorí pé Fúnkẹ́ Akíndélé jẹ́ ẹni tó ṣiṣẹ́ takuntakun. Látìgbà tí Tóyìn Àìmàkù ti gbé ìgbésẹ̀ àlàáfíà yìí, tí Fúnkẹ́ Akíndélé náà sọ̀rọ̀ sábẹ́ ọ̀rọ̀ tó kọ, ni làwọn èèyàn bá ti ń kan sára sí wípé olólùfẹ́ àlàáfíà ni Màmá Rẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n ń gbóríyìn fún pé ojúlówó ọmọ Yorùbá tòótọ́ ni. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ nípa ìdí tó fi parí ìjà pẹ̀lú Fúnkẹ́ Akíndélé, Tóyìn Àìmàkù ní ọ̀rọ̀ tó tún kọ sórí ẹ̀rọ ayélujára, ó lóun gba gbèyàn nímọ̀ràn tó máa ń bá ẹnìkan jà tàbí òmíì kí lọ tètè parí ìjà náà, nítorí pé yóò jẹ́ kí ọkàn wọn fúyẹ́. Ọmọbìnrin náà ní n tóun ṣe ni láti unburden my heart, ìyẹn láti gbé gbogbo àwọn nǹkan tí ò dáa kúrò lọ́kàn, tó sì ní gbogbo ẹnikẹ́ni tó bá ń bá èèyàn jà kò dára kéèyàn fi sọ́kàn, nítorí pé kò dára ó sì tún léwu fún ìlera ẹni.